Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv. Swobi. Eko dede akoko yi, gbogbo eyan ololufe Facetv Africa. A fe je ki e mo wipe oba Adeyemi Lamidi to dolorogbe laipe yi ohun ni omo re akobi late oba Adeyemi Lamidi lo ni pe to ba ye baba ohun wa laye ayajo ana ohun ni baba ohun wo pe 84 years lo wa nro gbogbo awon omo ilu Oyo lapapo gbogbo ko fi mo sokan ko ma ja ko ma si wahala kokan leyin ku baba ohun o tun wa se baba nbari o tori bi pe o ni gbogbo nkan to nsele yi iwosan lo to ki gbogbo wa ma wa idi ni yi to ohun fi gbe iwosan fe kale si ileto kokan ni ilu Oyo e wo bi eto na se lo. Praise the Lord. Praise the living Jesus. Salut à la Nabitere. Eriwoya. Gbogbo ayin baba wa iya wa ni baba to ya fi do ta wa lo lo ni. Eyin ya wa eyin baba wa. Agbe to ni kale. Egbe wa egbe oni gbalẹ APC. Very mama agodo wa ta ma mu eto ayi ba pokodun ofe lagbe kini kale fun yin gbogbo otoju ti won se fun yin ogun ti won fun yin mama lo fe ni aye wa fun yin teni re ba lo mama ki eyan ma se ranti eni to ba ku akan si ojo to ba je pejo ojo bi re ni abi ma se daada papa wa oba Lamidi Olayiwola Adeyemi keta ojo satidile egun o pe odun ogun merin o le merin to ibo pe ni 24 aye la wa se loruko egbe APC awa ni ta fi se ibo so fe fun yin mama te ari be se ko ni toju yin te tun ma gogun e tun ma gba resi abi e ko mama e tun ma gba resi e jeun e gogun lorun wa ni abi e ko iloruko egbe wa APC egbe oni bale wa gbe na te ni te re I'm gonna
Subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe. Subscribe e hete. Facetv. Uswobi.